èkejì, simile. Trust him. Trust him. Trust him to give you the best. Simile, gbàgbọ́ wípé yóò fún ọ ní ohun tó dára jù. Ẹ̀yin ará, ẹ gbọ́ o. Ohun tó dára tí Olúwa fẹ́ fi fún wa ní ìgbà mìíràn ó máa ń jọ ohun aṣiwèrè o. Sometimes when God is choosing for us, his choices might seem awkward. It might seem foolish. Nígbà mìíràn tó ló bá ní ọ̀nà rẹ̀, wàá wọ̀ pé ọ̀nà rẹ̀ kẹ̀ ní gbogbo igbó tó dì yìí, pẹ̀lú gbogbo bí igbó ṣe dì yìí, ẹ̀mí Ọlọ́run ní pé ọ̀nà ni. Ohun tí Olúwa sọ nígbà mìíràn fún àwọn ènìyàn ó máa ń jọ ọ̀rọ̀ aṣiwèrè. Bíbélì pàpà tilẹ̀ sọ, ó ní ó máa ń fi ohun ọgbọ́n ayé yìí, ó ń fi ọgbọ́n dààmú ọlọ́gbọ́n. He confound the wise with the foolish things of this world. Ẹ wo àpẹẹrẹ tí mo fún wa lẹ́ẹ̀kan, ènìyàn pé kí ni iṣẹ́ tí ní ṣe pẹ̀lú interview, but that set became a source of livelihood for him. Nígbà mìíràn ìpín Ọlọ́run kò ń bá tiwa mú, ó máa ń dàbí ọ̀rọ̀ aṣiwèrè, ṣùgbọ́n bí ó tilẹ̀ rí, simile, tẹ̀lé. Bí igbó yẹn tilẹ̀ dí, tí Olúwa bá wí pé ọ̀nà wà ń bẹ̀, ará, ọ̀nà wà ń bẹ̀.